Báńkì pọ́kọ́dọ̀ Adéwálé o. Ọ̀rẹ́ alájà bí wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Ń bọ́dún bá ti dé ọlọ́dún aṣọ́dún. Ń bọ́dún bá ti dé ọlọ́dún amọ́dún o. Oyin mọ̀tẹ́ nínú afárá Adéwálé o. Ejò lámọ̀tẹ́ lápá. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí ọdún rẹ̀ ọdún dùnú. Nǹkan ò sọdún o Adéwálé o. Nǹkan ò sọdún ọ̀la o. Ẹni bá ní òkanjú kú onítọ̀hún ni ó gbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Ọmọ ìwọ Olodo ọba járelé. Orí mi bíbẹ̀ ní sẹ́lẹ̀ bàbá rẹ̀. Wọ́n ní èrò jẹ̀mí àgbébẹ̀ bá ti dòdò ọba kẹ́ẹ̀dúró o. Torójòrò wọn ò jẹ̀sẹ̀ yẹ́ ó tó mi. Ìrù ọ̀kẹ́rẹ́ wọn ò jómi ọba ò tòrò. Òòṣà méjèèjì wo wọn kì í jiyàn. Báyìí ni wọn kì í jẹ́ ẹ̀kọ́ balẹ̀ bá tilẹ̀ ògùn náà ń tọrọ lọ́wọ́ ọba. Jágbádégbé níyàn ọmọ olè lòdì ọmọ arẹjọ abẹ ọlọ́tún ní kò í ni wọ́n jẹ́ òmìnirò lọ́fà o. Òun àgbẹ̀ ní o Adéwálé o. Wọn kì í gbóòlà lọ́wọ́ ìnílé bàbá tó bí ọlọ́mọ. Wọn ò kọ́ ọdún o Rolex o. Àṣẹ ìsàmọ́dọ̀ nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣèbálẹ̀ ọ̀rọ̀ ò ní fẹ́lẹ́ ìsàṣemọ̀ nílé ayé ire ńlójú orin o.